lógi ẹwọ́ni lógi ẹwọ́ni ọ̀nà mẹ́ta kan bẹ ọ̀rọ̀ tí yẹn bá sọ ń bẹ̀ lórí ẹwọ́ ni lóòótọ́ ó jókòó lórí ẹwọ́ tó standard àmọ́ kò sẹ́ṣẹ̀ lórí ẹ̀ ẹwọ́ tó lẹ́gítì nù gbogbo ẹwọ́ tí yẹn bá pa ẹ̀ṣẹ̀ wà lórí ẹ̀ àmọ́ lọ́nà mẹ́ta yìí bí yẹn bá parọ́ ń bẹ̀ kò sẹ́ṣẹ̀ lórí ẹ̀ ọ̀rọ̀ téèyàn bá sọ ń bẹ̀ irọ́ gidi ni ó jókòó lórí irọ́ tó gidi jókòó àmọ́ kò sẹ́ṣẹ̀ lórí ẹ̀ kódà yóò tún gbaládá lórí ẹ̀ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ hadithu rajuli imra'atahu li yurdiha ọ̀rọ̀ tí ọkùnrin bá báyàwó rẹ̀ sọ àbí girlfriend rẹ̀ abololufẹ rẹ ọrọ tó ń bá aṣọ tí fi ń tù ú tí fi ń mẹrí rẹ wálẹ tí fi ń rọ ìfẹ sí i lọkàn you are my baby you are my baby tó bí ọlọmọ ni ìwọ obìnrin ni kò mọ gbọ o ń pè ọ ń bébì bébì tá a bá wonú ẹ lóòótọ ṣùgbọ́n mọ kókó ń bébì. Ó pè ọ́ ń bébì àwọn bó ṣe pè ọ́ inú rẹ̀ dùn lórí ọ́ ni ọ̀ torí pé sọ ọmọ bíbí inú rẹ̀ àwọn bó ṣe jẹ́ lórí ọ́ yẹn náà tó ó tún ní ládánú kò sẹ́ṣẹ̀ lórí ẹ̀ you are my sugar you are the sugar in my tea ṣé lóòótọ́ náà lè fi wọ́n mu tíì ni wọ́n lè fi ọ́mú tíì wọ́n lè fi ọ́mú gàrí ṣé ṣúgà ni ọ lóòótọ́ ni ṣé rà pé bù ọ èyí ṣe ṣúgà o lórí ẹrọ ni o àmọ́ bó ṣe gbọ́ ohun inú rẹ dùn without you I cannot imagine my life ìwọ kú wò bí ò bá ní wẹ́lò mí ìṣẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ yẹn lórí ẹrọ ni àmọ́ ọwọ́ tó lẹ́gítì ni tó wọ́n fi ń dùn ẹnu mi kò sí ní tó fi ń define tó ju wípé òun nífẹ̀ẹ́ rẹ lọ ọ̀rọ̀ tọkùnrin bá bá obìnrin rẹ sọ kó lè fi dunnú kó lè fi kúlẹ̀ ìwọ náà wò gbogbo bínú ṣe ń bí ọ tó nígbà tó pè ọ ní bébì tó pè ọ ní ṣúgà tó pè ọ ní bọ́tà tó pè ọ ní ṣàwámà tó pè ọ ní bọ́tàfúláì ọkàn rẹ wálẹ̀ inú rẹ dùn ìwọ náà rẹ rìn músẹ́ ṣé lè tọ́ ṣàwámà ni ọ ni lórí ẹrọ ni àmọ́ irú ọrọ̀ báwọn ẹrọ tó lẹ́gítì ni ẹrọ tó fi mẹ́rì rẹ wálẹ̀ ẹrọ tí ó jẹ káàrin yín máa dán ẹrọ tí ó tún gbà ládá lórí ẹ lórí ìfẹ́ tó ní sí ẹ ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ àyè tí yóò ti parọ́ tí ò sẹ́ṣẹ̀ ń bẹ̀ òun náà ni alkazibu filhag kí yẹn parọ́ lójú ogun ìyẹn sọ wikin point fọ́ta ìyẹn ó parọ́ lójú ogun pébi báyìí lágbà àmọ́ bẹ̀ kọ́lẹ́ padà gbà tíkọ́ta ó ti lọ dúró dè yí ńlẹ̀ ayé tó wà ogun ni ọ kìí ṣe gbogbo ohun tó bá fẹ́ ṣe ńlẹ̀ ló sọ síta tán ọ̀tá ò lọ dúró dè ọ̀nbẹ̀ ó parọ́ síta ń gbà mí nítorí àwọn tó ń ni ẹ̀ ká má mọ ibi tán ti lọ dúró dè ọ ọ̀tọ̀ níbi tó sọ síta ń pò fẹ́ gbà ọ̀tọ̀ ni bòmíì tó padà gbà torí ń pógun láyé ẹni ò mọ́ ń pógun láyé wọn àfàgbá kò hàn yìí ẹni bá gòkè yìí tó ṣubú tí ò wá ríbi gòkè mọ́ yóò mọ̀ pógun láyé àmọ́ ẹni ń bẹ̀ ńlẹ̀ńlẹ̀ tí ò tẹ̀ mẹ́rùn síta rí yóò rò bí n pé fàájì láyé ni ayé ta wá wà bó ṣe wá jogun ó mọ̀ parọ́ ń bẹ̀ tó mọ̀ fi change information fáwọn ọ̀tá fáwọn tí ń lò
iwo owo to so nbe to duro lori iro yen ko se iwo ti wa gbese lori iwo to tun ni ladanu ni to gin pe opoju da fun wa ni ni a ba le so toju o to una la yo ma fi to spire o to una la yo ma fi toto bi re lebi titi je eyan lebi aye to wa ninu aye to wa pelu eni to ba fe de eyan o gboro mo pogun ni o wa paro nbe die ta o ti mo poju ona to wa oju ona omu ni awon kan si di on duro di on bi to nlo yen ko mo de be to wa ti jo to ti ni lokan po fe de eyan lawon kun ti didi ota wo si lu fe de eyan to wa won oraye project elomi ju project olori re lo na tan mo po completed building lawon mo bi ki won ti gbe pe ojo aye awon ko le complete ire ijiyan to ye kaye ti won fi pe aye olori re na mo fi le ki ta to ti wa mo be baun o la won tin le o tan te mo o pa o fi change formation iwo ko to ba pa nbe o ki si iwo to lese mi al kazbu fil haqb eleke ta nbe ri asipo o ti yan ba so nbe ye ro ni ori ero lo joko le amo ko lese nnu ero to tun ni laada ni ouna ni ero ti yan ba pa le yusli habaina nas ero ti yan ba pa ti o fi se atunse laarin awon eyan meji ti ba nja abi laarin awon eyan ti ja ba nbe laarin o wa so fun keji re ko si ma wa wo ọkùnrin tó ń bá jà yìí ó sì wá sọ̀rọ̀ rẹ̀ ń dáadáa fún mi lánàá o ó lè sọ ọmọ bẹ́ẹ̀ o kódà olóhun nífẹ̀ẹ́ rẹ̀ kódà nínú òun ọ̀gbọ̀n báwọn sì jọ ń jà látijọ́ yìí kódà sọ pé jà òun ti sú òun òun mísì rẹ̀ torí òun rántí àwọn ń tẹ́ ẹjọ́ máa ń ṣe papọ̀ nígbà tíjà ò ti dé àná ló sọ fún mi o bẹ́ẹ̀ sì ni kò wí pa fún ọ lórí ẹ̀rọ mi àmọ́ wọ́n sọ káàárín àwọn méjì tí ń jà kó lè níyanjú torí tí yìnyín náà bá gbọ́ ọ̀kan rẹ̀ ó wálẹ̀ sí lóòótọ́ ló wíwẹ̀ ó wíwẹ̀ o owó tí ń bẹ nínú yìnyín náà yóò máa dínkù ó tún lọ bá kejì náà ó tún sọrú ẹ̀ náà fóun náà ó sọ̀rọ̀ dáadáa nípa ẹni tí wọ́n jọ ń jà tó sì já sí pé kò rí bẹ́ẹ̀ àmú sọ́ọ́kà ni wọ́n lè lójútùú ọ̀rọ̀ tó bá sọ ń bi ìyẹn tó dẹ̀ máa ń pérọ́ ló pa ẹ̀rọ ni lóòótọ́ o àmọ́ ọ̀rọ̀ tí wàá tún gba ládàá tí wàá gbẹ̀san lórí ẹ̀ ni ìwọ́ máa sáré kíjà máa kẹnu sí ìwọ́ máa sáré kó máa bàjẹ́ sí ìwọ́ máa sáré kó máa lójútùú oríire owó ló fẹ́ gbà bí kó mọ́ lójútù àwọn méjì ń jà ìwọ náà wá ń rúná sí ọlọ́run mọ kó náà wáyé tí ẹ náà kó mọ́ lójútù ẹni tí bá ń sáré kí àárín èèyàn méjì bàjẹ́ ẹni tí bá ń sáré káàárín èèyàn méjì mọ́ dàrú sí ayé tí ẹ náà ní rí ìdíjòkó ìwọ náà payẹ rọ́lé mi kò fi tún àárín èèyàn méjì ti ń jà sí yíkọ ọrọ rẹ jókòó lórí irọ lẹni kò fi tún àárín àwọn olólùfẹ méjì táàrin wọn dàrú kò fi tún àárín wọn ṣe tó bá ṣe bẹẹ irọ ló pa o.